Èmi Abẹ́fẹ́lẹ́ mo dé. Ẹ̀yin ìyá mi bẹ́ẹ̀ bá rà káyé, bẹ́ẹ̀ bá rà kálú, bẹ́ẹ̀ bá ti rà ká gbòòrò. Nínú ọ̀gbọ́dọ̀ kalẹ̀ ilẹ̀ ni ó tẹ̀. Gbólógbó àjẹ́ ọ̀gbọ́dọ̀ mú mi ọlá. Ẹ bá ń dá múso. Bàbá, iṣẹ́ tẹ́ rán mi mo ṣe tán láti jẹ. Ọmọ Akin. Iná lẹ́fẹ́ rán mi kí n lọ rèé korí bọ̀ ń orí mi rèé ọgbà náà. Akin ọmọ. Ọmọ rádaràdà kan ní o. Ó ń pera rẹ̀ lábẹ́fẹ́lẹ́. Òjé kú ó kébi. Ẹ̀yin ọlọ́run o! Ẹ̀yin ọlọ́run! Ẹ̀yin mo gbòógì ẹ bá fi kú dà lọ́la. Ṣé rí ọ̀rọ̀ Abẹ́fẹ́lẹ́? Ó dàbí ọ̀rọ̀ olè tó Bẹ́kì tó wọlé olè. Abẹ́fẹ́lẹ́, ọmọ kékeré l'Abẹ́fẹ́lẹ́ níwájú ìlú àwa yìí. Ó ti nú ilé ìyá aláya rẹ̀ wá sọ̀rọ̀ sí mi hàn. Ó ti fẹnu kọ báyìí. Wọ́n fi ayé hàn ọ́. Ayé ìkílẹ̀ dámọ̀. Èmi tí mo ti máa yé kó tó pẹ́ bèmí àti ìsinmi. Alákàngbọ́ àgbàgbà kẹgbà wọ́n wọ́n rọ pápá wọ́n wọ́n rọ àṣàgàdàgbà fún àgọ́ olùkọ́sọ àjára náà. Ìgbà tí àwọn fáwọn náà fi ṣẹlẹ̀ lónìí, ìkẹ̀kọ̀tà ọlọ́kùn gbélé tó fi ṣe ìyẹ̀wò lásán. Dákẹ́! Àwọn ọ̀rọ̀ gbà. Ṣé wàá dàlú táyì ló ń tẹ̀lé káàkiri pé kó wá kéré ní tí ó tẹ̀lé ìjọba yìí? Kí ló dé? Ẹyẹ sọ̀rọ̀ mọ́ gan-an. Àwọn ọlọ́mọ ìdílé jáde tí ń sọ̀rọ̀ lẹ́kùn ìdájí. Wọ́n ní àgbọ̀rọ̀gbọ̀ ìgbọ̀rọ̀gbọ̀. Wọ́n ní àgbọ̀rọ̀gbọ̀ àbàtà. Àjẹ́. Àwọn ẹlẹ́yẹ̀ mọ̀gbàmọ̀gbà sọ̀rọ̀. Ẹgbẹ́.